daju. Wo wai ka. Hey! Bara wa. Ah. O ti ku ni ti ba ra poyo yo ti dorun ki lo pa ai mo se ko re ni ti ti bawo awon eyan re kuro fun ko le na ma gbe awon eyan re wa da gbogbo won ti fan da gbe ya ris ko do.